Ojúmọ́-ire ló mọ́ ọ o. Àbákẹ́rí ojúmọ́ ayọ̀ ló mọ́ ọ lóde tòní o. Ojúmọ́-ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́-ire, ojúmọ́ ayọ̀ ló mọ́ ọ lóde tòní sẹ́. Ibà lónìí mo rí bá a kọ́ dáyé o. Àtàdámọ̀ mẹ́mẹ́ rí bá ṣẹ̀dá ọ̀run. Lónìí mo tún ti bẹ̀rẹ̀ mi débi mo ṣe ṣe torí dídùn ọlọ́ọ̀bùrọ̀ tẹ̀rí kò jọ tẹ̀yẹ kẹ́yẹ nínú oko ẹyẹ tí ó ṣe bí ẹ̀ṣẹ̀ tẹ̀rí ń kò jọ ló ń kó lọ. Àbákẹ́rí o. Àní bó bá wẹ̀ mọ́ ó lè jíire lóko lé. Bó bá wà fìrì mọ́jọ́ ó lè jíire ní sáàtì ẹ̀ gangan. Bó bá ti jíire àbùṣe ti bùṣe. Ọmọ olówó fúnjà o. Ọmọ akìtì olú ọmọ akẹyọ. Ẹni tí ń pa àwọn ọ̀pẹ̀lẹ̀ fẹ́ ni tí ó lówó lọ́wọ́ pẹ́ńpẹ́lẹ́ ṣùgbọ́n ọmọ torí ogun darí sí. Adéròǹkẹ́ o. Abíọ́dún kọ́ṣẹ́ bẹ̀ lálàáfíà ara olówó oríire ayọ̀ rẹ̀ ìdùnnú rẹ̀. Àyà wọn níkún àkókò. Orí tí ń bá tún fẹ́ kìyọ́ kí n tún kìyọ́ délé ọkọ rẹ̀ ó máa ṣe gbogbo obìnrin rẹ̀ ìjọ máa fi kẹ̀kẹ́ bí kiri wórí ẹrú. Ó máa fi kẹ̀kẹ́ bí kiri ìṣòro gangan ọmọ òpínlẹ̀ ọkọ rẹ̀ àkókò ló kọ́kọ́ lọ́jà kí bàgà tó lọ. Màmá mo sinmi lọ́lùwà tí ń jẹ́ pàṣẹ ìrọ̀rùn. Màmá ń jọlá o. Ọmọ tàdé gbòòyè náà ní kóríwájú ọgbọ́ kóríjú ọtọ́ kóríjú ọ̀dàgbà kó fọwọ́ pawó. Orí gbogbo ọjọ́ kẹrìndínlógún oṣù keje láyájọ́ ọjọ́ bí rẹ̀. Wà wá gbọ́ bí olúgbogbo ti ń gbọ́, wà gbọ́ bí olúgbogbo ti ń gbọ́, wà gbọ́ bí àwọn àgbà kan tán fọmọ òwú ṣòdì ọrùn tó wá ìyá títí. Tó wọ́ òun dọ̀kìnì kò sí bó ṣe lè pẹ́ láyé tó. Ní máa sáré ọmọ onídòpọ̀ ọ̀sán gangan. Adéròǹkẹ́ o. Àbákẹ́rí o. Àgbọ̀n bẹ́ẹ̀ kò rí arẹwà lóbìnrin eyín fújò eyín mẹ́nu mọ́ àbáṣọ ṣe dédé ara ẹlẹ́rẹ̀kẹ́ òbí o. Dákun máa ń gbọ́ mìdímìdì lẹ́nu mi jẹ́ ń súré yàlé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọ̀yàn ni ọ́ o. Lóde ògbódì ọ̀yàn tó súná kankan mo fi ràn mo jàre ọ̀rọ̀ nílé ọba èmi jàre ọ̀rọ̀ kan tí lóye. Ó mọ̀ pé pẹ́pẹ́ láṣọ tí wọ́n lóde ògbódì ẹ̀gọ́ tìrẹ̀mí láṣọ tí ràn jẹ̀ṣà. Èyí ò rí lọ́jà ìnira fún mi wá kẹ́rọ ìjọ ṣẹ̀ṣẹ̀ ń kúrúdú olóye. Àbákẹ́rí o. Ẹ̀rí ni ó gbọ́dọ̀ mú bẹ́ẹ̀ ni èjù ó ní ó gbọ́dọ̀ bu ẹsẹ̀. Ó mọ̀ pé tẹ̀ntẹ̀rẹ̀kún ni ó gbọ́dọ̀ já lọ́mọ lọ́wọ́ ṣeré. Wọ́n lu kóso orí rẹ̀ òjò mọ́ lu àgẹ̀rẹ̀ ó gbọ́dọ̀ pàṣẹ dà. Ìgbà wọn lu Yorùbá nílẹ̀ bàbá rẹ̀ Àbákẹ́rí o ló bá kò sí jó. Wọn kì í jó lórí ìdùnnà bàbá tó bí ọlọ́mọ gangan. Ọlọ́yàn ọmọ ẹgbẹ̀rún àgbẹ̀ ìwọ lọmọ ọlọ́yàn ọmọ ẹgbẹ̀rún àlùkò. Àtàgbẹ̀ àtàlùkò tí ń bẹ nílẹ̀ bàbá rẹ̀ níbi tómi tí ń sun sáyà bá lẹ́nu. Adéròǹkẹ́ o. Ṣèbí wọ́n lọ máa fọ̀ sọ́kórí ẹ̀gún ọmọ akúta forí ẹ̀gún ṣọ̀nà ọmọ akúta.
bàbá tó bí ọlọ́mọ tẹ́ ń fúnni lóbìnrin rọ̀gbọ̀dọ̀ tó fún pélé mọ́ lójú tó tún wá ń dán gbọ́rọ́ bí ẹnu lẹ́gẹ̀ẹ́ tó mi alágbáyìngbáyìngbá bọ̀rọ̀ kí ni mo fi ayúngbáyìngbá. ìgbẹ́ tí ní ṣẹlẹ̀ bàbá rẹ̀ ọmọ ìgbẹ́ tí ṣòtún tó ọmọ aṣọ yẹn sọ̀rọ̀ ìjà ló gbọ́ mẹ́kùn nípa. ṣọ́ọ̀mọ̀ pé òkè ní ń dúró ikún ò gbọ́dọ̀ dúró lé bàbá tó bí ọlọ́mọ bí kún bá dúró iná ìjókòó tagbátagba. ọyẹ́ kì í para gbẹ́ tí ẹni àbísọ́yẹ lọ́yẹ́ ń ṣe lóore. ọmọ akẹyọ ọmọ olówó fújà ọmọ akìí tí ó lù. ẹni gbàwé ọ̀pẹ̀lẹ̀ fún ẹni tí ó lówó lọ́wọ́ bẹ́ńbẹ́lẹ́sù ọmọ torí ogun darí sí o. ọ̀bẹ́ńbẹ́lẹ́sù ọmọ akẹyọ ọmọ torí ogun darí sí nílé bàbá rẹ̀ Adébóyè o. àbáká mo ti bọ́ ṣàdúrà pé kó pẹ́ nílé ayé bí pápá ṣe ń pa o. tọ́ra tẹ̀ pẹ́lẹ́sẹ̀ ń tẹ̀ nà kó dàgbà kó dògbò gángan kó má ṣe rí kú ọkọ bẹ́ẹ̀ náà ní kú ọmọ. kí iṣẹ́ rẹ̀ má ṣe di iṣẹ́ mọ́ lọ́wọ́ o. ìjẹ̀bọ́n bá bí ọlẹ́rẹ̀ pé ta ní kọrin ewì yìí sí ọ̀lẹ́ ti dákun mọ́ fọ́jọ́ pòjọ́ mi. àtọ̀dá ewì lè fi ṣe ọmọ yẹn lè lò lábùú.